Ẹ kú dédé wòye o gbogbo ọmọ Nàìjíríà ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Ọ̀rọ̀ lórí Bọ́lá Ahmed Tinubu ni mo fẹ́ bá wa sọ àti EndSARS. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ní pàtàkì jùlọ àwa ọmọ Yorùbá. Ṣé ìwà táwọn fún iṣó dáa? Àwa ní pẹ́pẹ́sẹ́ Bọ́lá Tinubu òun ló kó àwọn ológun kan lọ máa yìnbọn ní tógèètì Lẹ́kì. Ṣó dá bẹ́ẹ̀? Ẹ wádìí nǹkan ẹ sì bẹ̀ sí ń àtìlé lórí. Ṣé wàyí dáa? Ṣé wàyí ṣó dáa? Ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣé ẹni tó tún ìlú Èkó ṣe láti 1999 tó jà fún democracy láyé Nàdẹ́kò, òun ló máa sọ pé kí ìlú kó wá bàjẹ́? Wọ́n ní onílù kò ní jẹ́ kí ìlú kó bàjẹ́ láéláé. Ṣé ní Tinubu ni ló máa pé ẹ lọ máa yìnbọn sáwọn ọmọ ọlọ́mọ tó jẹ́ pé òun gangan láṣáájú ẹni tó ń jà fún democracy? Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo àwọn tí Tinubu gbẹ́ lẹ́yìn tó sọ̀rọ̀ èèyàn lónìí tó wá fi bí ṣu tó ń dalẹ̀. Ẹ wò ó, bọ́mọdé bá ń dí ọ̀lẹ̀ dà nǹkan burúkú á máa yọ ṣe. Ẹ kọ́ntínú, ẹ bọ́ Ọlọ́run bẹ̀. Ẹ bọ́ Ọlọ́run bẹ̀. Kí ni Tinubu ṣe fún yín? Òun rèé o. Ìkan tá gbójúlé nílẹ̀ Yorùbá rèé. Ẹ fẹ́ pa àbí bẹ́ẹ̀ ṣe pa Abíọ́lá. Ẹ jẹ́ káwọ́lọ́wọ́ jẹ́ ààrẹ. Ẹ jẹ́ kábíọ́lá jẹ́ ààrẹ Nàìjíríà. Ó tún fẹ́ kàn wá báyìí ní táàmù Tinubu. Ẹ tún gbógun. Àwa ọmọ Yorùbá yìí náà ni àtúgbógun ti Tinubu. Àtúgbógun tí òun ló ní tógèètì, òun ló ní rental hotel, òun ló ní gbàǹdó làwọ̀. Ẹjọ́ láti ní àtọ́jọ́ tí aláyé ti dáyé ní ìran olówó ti wà, ní ìran mẹ̀kúnnù ti wà. Ẹ wo káwa yìí, kò dọ́gba, Ọlọ́run dá dọ́gba. Bẹ́ẹ̀ ni Ọlọ́run gbọ́lá fún nìyẹn. Ẹ jẹ́ ká gbà fún. Ẹ jẹ́ ká gbà fún o. Ó ṣe gbà ó ṣàwọ̀. Ẹ jẹ́ ká gbà fún. Bẹ́ẹ̀ ni mo sọ. Kí ló ṣe fún yín? Kí ló ṣe fún yín tá a fi gbógun tì? Àwa Yorùbá, àwa kó Haúsá àti Ìgbò akó wọn lẹ́yìn. Àwa bẹ̀ sí ń ba nǹkan ìní wa nílẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́. Àwa bẹ̀ sí ń bàjẹ́. Olúwa, àwa bẹ̀ sí ń bàjẹ́. A bẹ̀ sí ń dàlúrú fún ara wa. À ń ba nǹkan wa jẹ́, nǹkan níwá gbogbo àwọn heritage wa. Ẹ lọ gbé ọ̀pá àṣẹ ọba. Ẹ lọ dààfin ọba Ìkòrú, ọba Akínolú. Ẹ jọ kí la gbé kílẹ̀ jù? Ẹ sọ fún wa, kí la gbé kílẹ̀ jù? ń tẹ́ bàjẹ́ yìí pọ̀. A sọ pé ìjọba ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni a sọ pé ìjọba ṣe dáadáa o. Gbogbo nǹkan tí à ń fẹ́ pé kíjọba ṣe fún wa, wọn ò tẹ̀ tí ṣe, wọn ò ṣe dákan bẹ́ẹ̀. Iná pẹ̀lú. We need a stable light in Nigeria. Yes, adẹ̀fẹ́ ọ̀nà tó dáa. Bí ìlú bá wà tí ọ̀nà ọbẹ̀ ò bá dáa, kò lè sí development. Tí ìlú bá wà tí ò bá síná, kò lè sí development. Economy ìlú ẹ̀ kò lè balance. Gbogbo àlà ń jà fún dẹ̀mú, là ń jà fún. Even EndSARS àjọjà fún ni. Ẹ lọ wo social media mi. Gbogbo àjọjà fún bẹ́ẹ̀ ni àjọjà fún ni. ń bò di pé àwọn nǹkan mi wọ̀, òun la ṣe fà sẹ́yìn. Ó tẹ̀ wá dùn mí fáwọn òṣèré wa. Àwọn òṣèré wa. Bíbélì ní wádìí ohun gbogbo dájúdájú kí wọ́n kó lè de èyí tó ṣe òtítọ́ kó lè dì mú. Ẹ wá bẹ̀rẹ̀ sí lọ ń post oríṣiríṣi. Ẹ wá gbé kámẹ́rà, ẹ wá ń rìkọ́dù ara yín, ẹ gbé fóònù, ẹ ń rìkọ́dù ara yín. Ẹ wá ń sun ẹkún òfò, ẹkún tó máa pa yín. Aláìnírò rí ara Galatia ni. Bẹ́ẹ̀ ni àwọn òṣèré àwọn dé tó jù lẹ́ǹbẹ̀. Gbogbo àwọn tó ń jẹ owó Tinubu tó ń jẹ náà láti tó ń jáde tó ń jẹ pọ̀ ẹ̀. Tó yẹ nígbà tí wàhálà dé tó yẹ kó dìde gbà kò yẹ kó rí báyìí. Ẹ̀yin lẹ wá dìde, lẹ wá sun ẹkún lẹ́gbẹ́. Ẹ tí ọ̀fọ̀ bá ṣẹ̀kọ́ ló máa rìkọ́dù ara ẹ̀. Ẹ tó bá sun ẹkún tó tọ́, òun kọ́ ló máa rìkọ́dù ara ẹ̀. Bẹ́ẹ̀ ni òun lọ́kọ́ máa rìkọ́dù, ẹlòmíì ló máa rìkọ́dù ẹni tó bá ti ń sun ẹkún. Kì í ṣe ìwọ ló máa gbé fóònù dá ló máa rìkọ́dù ara ẹ̀. Ẹkún òfò lẹ́sùn. Gbogbo ẹkún tẹ̀ ń sun yẹn, òun mẹ́sẹ̀jì tẹ́ fi ń pàṣẹ sáàrin ìlú ni pé Bọ́lá Tinubu ti bàlú jẹ́. Ó ti pààyàn rẹ́kẹ́rẹ́kẹ́. Ó ti dá wàhálà lẹ̀. Mẹ́sẹ̀jì tẹ́ ń pàṣẹ àwọn aráàlú nìyẹn. Bẹ́ẹ̀ ni
òun lè mẹ́sẹ̀ tẹ́ ń pàṣẹ táwọn alùpùpù òun náà sì àtìlé lórí náà lọ fi ń fọ́lé ẹwọ gbogbo ẹgbà míì wọ́n lọ jó tvc brt tó ń ṣe fún masisi pé ká máa fi ṣe kó máa relief wa lórí ọ̀rọ̀ tráfíkì lẹ́kọ̀ọ́ bí 100 àbí jù bẹ́ẹ̀ lọ ẹ lọ jó sọnù gbogbo nǹkan àmúṣọrọ̀ ajé ilẹ̀ yorùbá ẹ lọ jó sọnù ẹ jọ tó ọlọ́run ẹ jọ kí ló dé tá a tẹ̀ nírò rí àwa yorùbá tá a nírò rí ibo wa ń tì wá lẹ́yìn wà pẹ̀lú wa haúsá náà pẹ̀lú àwa ń lé ọmọ wa kiri wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sí sídìí ọmọ ẹlòmíì gbogbo ẹ̀yin ní tíátà wa tẹ́ lọ ń yára yín tẹ́ ń ṣe dírámà lórí fóònù ó kù díẹ̀ káàtó fún yín o ojú tì mí fún yín ìkan tẹ̀ sọ pé òun regret pé òun dìbò fún APC ṣé wọ́n wá wọ ẹ lé ẹni ó gbowó ni ṣé ò gbowó ọ̀fẹ́ ló dìbò fún APC ṣé wọ́n tẹ̀ dìbò ni ọ̀fẹ́ ló ṣiṣẹ́ ni ó gbowó ni ó gbowó bó Tinubu ni kóró gbá lẹ́nu ẹ̀ ṣé ẹ̀ mọ̀ pé àwọn èèyàn ń wò wá ni mẹ́sẹ̀dá bá ń pass làwọn èèyàn máa ń believe gbogbo àwọn òṣèré àwa dákẹ́ rọ́rọ́rọ́ àti kò sí ètò sọ̀rọ̀ ní wa lórí ọ̀rọ̀ Bọ́lá Tinubu gbogbo wa àwọn tó ẹ ti lọ sí France ó ti sá lọ sí France ẹ lọ lágémọ́ ẹ lọ fọ ẹ pa bẹ ṣe pàbíọ́lá bẹ́ẹ̀ni ẹ pa bẹ ṣe pàbíọ́lá àjọṣe protest ni èmi gan pé against EndSARS ẹ lọ wo post mi mi lórí social media àjọṣe ni ṣùgbọ́n pò nígbà tó dìgbò fẹ́ di nǹkan míì òun la fà sẹ́yìn àìmọye àwọn kan tẹ́ pé ṣe ilé wọn lọ́jọ́ kò sí tó ń pé wrong information náà gbé kiri ẹ máa gbọ́ ẹgbẹ́ fake news oríṣiríṣi àti tó ṣẹlẹ̀ ní nọmọṣín àti tó ṣẹlẹ̀ lágége tó ṣẹlẹ̀ ní kóòdù tó ṣẹlẹ̀ káàkiri ẹ tàgẹ̀mọ́ wàhálà tó ṣẹlẹ̀ ní tógèètì Tinubu ló pa wọn òun ló sẹ́ńdà mí kí ló dé kí ni Tinubu gbà lọ́wọ́ yín kí ló gbà lọ́wọ́ yín Ọlọ́run àdá epo Tinubu iyọ̀ Tinubu ata Tinubu tẹ̀ jẹ Ọlọ́run àdá fún yín kí ló dé tá à tẹ̀ nírò rí àwa Yorùbá tá à nírò rí ó mà ṣe o ṣé ẹ mọ̀ pé èkó tọ́lọ̀ yọ̀ ọ̀dà fún Yorùbá yìí ṣé ẹ mọ̀ pé ó ń bí àwọn kan nínú ni ó ń bí wọn nù ẹjọ́ ńgbà tẹ́ bá pa Tinubu ẹjọ́ tá a lẹ́ fẹ́ fi ṣe lórí wa ṣé àwọn ọ̀dàlẹ̀ gọ́vnà tí àwọn gọ́vnà mínísítà tó ti dìde lára Tinubu tó yẹ pé òun ló empower wọn òun ló gbé wọn débẹ̀ ẹ wá ń bínú Tinubu olórin kan ní oní Ọlọ́run fọmọdé lókìkí ẹ̀ ìwọ wá ń bínú ṣé bọ́lọ́run rí ẹni ilẹ̀ kó tó gbé fún ó jẹ́ gba kádàrá kò lè rọ́nà lọ́wọ́ ṣẹ́ni Ọlọ́run bá gba àdúrà fún lọ́mọráyè ń pè lọ́kùnrin látọjọ́ táláyé ti dáyé nìran olówó ti wà bẹ́ẹ̀ ni ẹ̀ ń bínú Bọ́lá Tinubu irọ́ lẹ pa o ẹ̀ lè pa bàbá la máa mú ni ọ̀là la máa mú lágbára Ọlọ́run ẹ̀ lè pa Bọ́lá Tinubu fún wa tó dẹ́ bá pa nísìn ẹjọ́ ta la fẹ́ gbé ta la fẹ́ sọ pé ó ṣáájú ta la fẹ́ pè ní jàgàbá ta la ṣáájú ilẹ̀ Yorùbá nísìn àwọn ò la fẹ́ súnmọ́ pé aṣáájú Yorùbá rè ó ga lára wa o a nílò rí bàbá Ògúndé kọrin ní Yorùbá ronú o ó ní ká ronú a ronú látọjọ́ yìí náà a ronú àwa ló ń ba nǹkan wa jẹ́ ẹjọ́ ta bá bè kó jẹ́ ẹjọ́ ṣé Kánò la fẹ́ wáṣẹ́ lọ ni àbí Enugu la fẹ́ wáṣẹ́ lọ ó mà ṣe o àlótẹ̀ tí wọ́n ti gbọ́ àwọn òṣèré yìí àtàwọn tó ń kọrin tó àwọn kọrin ẹ̀mí tó ń pòsì tó ń sunkún tó ń ṣe dírámà oríṣiríṣi òfò dírámà tó máa pa yín tẹ́ ń pòsì oríṣiríṣi tẹ́ ń sun ẹkún ẹgbére ẹ jáde lẹ́yìn ẹ̀ bá ṣe protest o mi ò rí yín ẹ wá fẹ́ẹ́ wá dragons ẹ̀ ń tọrọ sí Tinubu ẹ̀ ń bu ẹ̀ ń bàjẹ́ ẹ̀dẹ̀ ń jowó ẹ̀ Ọlọ́run àdá fún Èkó ilẹ̀ wa o Èkó ilẹ̀ gbogbo ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ti mẹ́kọ̀ orúkọ ọ̀pọ̀lọpọ̀ ara ti mẹ́kọ̀ orúkọ láti à ń jẹ lẹ́kọ̀ọ́ amú lẹ́kọ̀ọ́ akọ́lé sẹ́kọ̀ọ́ abalẹ̀ sẹ́kọ̀ọ́ à ń lọ sílùú ìbò alọ́ à ń bọ̀ ṣó dà bẹ́ẹ̀ ẹ kọ̀ntínú Ọlọ́run àdá fún yín ojú àṣebí bẹ́ẹ̀ ni ọjọ́ wọ́n ní pé lọ́ba lógún ọdún ọjọ́ kan ṣoṣo tó bá dìde yóò bá Bọ́lá Tinubu ló wá rán wọn pé kó lọ máa pààyàn káàkiri àbí
ẹ wá gbé fake news káàkiri, fake news káàkiri, ẹkún òfò tẹ́ ẹ̀ sún káàkiri, òun ló túbọ̀ jí àwọn boys yẹn tó wá ń ṣe kó bó ṣe wù. Ẹ fẹ́ balẹ̀ wá jẹ́, Ọlọ́run nígbà fún yín, Ọlọ́run nígbà fún yín. Gbogbo ẹ̀ tẹ́ ń dalẹ̀ Tinubu, Ọlọ́run á dá fún yín, Ọlọ́run á dá fún yín, á dá fún yín, bẹ́ẹ̀ ni sọ pé Ọlọ́run á dá fún yín, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó débi tó dé, ibi tó fẹ́ dé yẹn ó máa débẹ̀ lágbára Ọlọ́run. I'm not defending, I'm saying the obvious. I am making it clear that if you trace our history, our leaders have always been given away by men they brought up, by traitors within their camps. If somebody gives you a platform you never expected in life, and the only option you can do is to treat that person for you to rise, that will never work. The former governor of Lagos State and a prominent figure, Asiwaju Bola Ahmed Tinubu, is a major figure in the Yoruba nation. Call it any name you like to call it. And it will be foolhardy of anyone denying this fact. I want to say it expressly. If anything happens to Ahmed Bola Tinubu, beg your pardon, we are reasonably consumed. It sends all the signals. If these things are happening to men like that, every other person would ordinarily must have been consumed. So for me, I'm not defending Ahmed Bola Tinubu. I'm defending the Yoruba nation. I'm establishing the fact that he remains a major key leader that nobody can ignore. You might not be in APC. And I've said it severally. I am not in APC and I will never be in APC. But if you want to sacrifice Bola Tinubu because of these cheap political opportunists, it's not going to work. All these things could only work for a period of time. In due course, water will find its level. I want to say it expressly. He's made his marks. Rubbishing him will not be an option for those doing that. And may I say it, without Bola Ahmed Tinubu, there wouldn't have been a Buhari. There wouldn't have been a Buhari. And I'm sure in his heart now, he too will know that something is wrong somewhere. Something is wrong somewhere. You understand? This must be a miscalculation. But we cannot question God. We cannot question God. He remains a key figure in Yoruba land. And we will continue to, because I want to be a leader too. So I'm not going to be part of people who wants him down. We're not good friends. We've been in opposing camps, but that is not enough. That is not enough. If you remember the story of Abiola, it was brought down by his own men. If you remember the case of Awolowo, it was brought down by his own kinsmen. The same thing is happening to this man, but God forbid that Ahmed Bola Tinubu will be brought down cheaply like that. God will intervene. Ṣótán ó ti máa wọn tó lọ shoot àwọn èèyàn. Ó ti máa wọn tó lọ shoot àwọn èèyàn ọ̀dárúkọ Tinubu o. Àmọ́ ẹran tí ń sìn ẹ ti lépa o. Ẹ ti lépa, ìyẹn lèmi fi ń sọ sìn pé lẹ́yìn tẹ́ lépa tán sìn àwọn èèyàn kó jáde o. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń ṣépè fún, tẹ́ ti ń ṣe gbogbo ẹ̀. Mo sọ fún yín, mo lógun ló ń ṣe ní mú, èpò kì í ṣe níjà. Fídíò tí mo ṣe lánàá mo sọ fún yín, mo ní ẹni tó tún Èkó ṣe báyẹn kò lè fọwọ́ rẹ̀ ba nǹkan tó ṣe jẹ́. Àmọ́ ẹ̀ ní gọ́mṣọ̀n ẹ̀ rórí jìnà. Ẹ kò jẹ́ káwọn Yíbò àtàwọn Haúsá kọ́ máa complain yín, àwọn tó ń nífẹ̀ẹ́ yín, àwọn gbogbo àwọn nǹkan tẹ́lifíṣàn ló ń bàjẹ́ ní àwọn Haúsá of late sí ànílò Haúsá nǹkan kan. Ọkọ̀ fi ń ṣe propaganda ni o. Èkó gọ́ngọ́ ní target wọn. Ẹ̀dẹ̀ jẹ́ kó máa place wọn lọ́wọ́ ní everyday. A dẹ̀ máa ń play. Gbígbà bí Afro bá ṣe place wọn lọ́wọ́ náà nìyẹn. A ò fẹ́ ever gbọ́n rárá. Kò lè sí nǹkan tó fà láyé àwọn Yorùbá ju nínú bẹ́ẹ̀ ni lọ. Ṣóhun nìkan ni tọ́lọ́run bá gbé sílẹ̀ ta ló lè gbé kó mẹ́. Tọ́lọ́run bá sọ pé òun náà ni kò sẹ́ńtọ́. Ó dà tí ó bá ń ṣóhun nìkan ṣé wọ́n fẹ́ débẹ̀ ni wo onílára. Ìwọ onílára ṣo ní intellectual ṣo ní brain tó tákànbí ń lò tó fi ń débi tó ń dé yẹn ṣo ní brain tó ń lò ni. Ṣó kó bá tiẹ̀ wá tún ní brain jùlọ ṣọ́nà ọ̀nà máa tún yọ̀ǹda fún ẹni kò tó lè débi tó wá yẹn. Ìlú Èkó torí yẹn àjẹ oṣó gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Kó tó wà bí position tó fi wá tó fi ń control lọ́tún control lọ́sìn Ọlọ́run ló fún àmọ́ tó bá ti bínú ológo gbogbo ògo tí wọ́n yẹ kí wọ́n náà máa lọ sílẹ̀ ni ẹ lè tó ṣe bá ti fẹ́ lépa ń sìn ẹ lépa tẹ bá ti lépa inú àwọn Sàràkí tó ti dúró sọ̀rọ̀ àwọn Àtíkù tó ti dúró sí wọn inú wọn wá dùn ṣe bẹ́ẹ̀ lè fẹ́ fi yúùtù síbẹ̀ mo ti gbọ́ yín ẹ fi yúùtù síbẹ̀ ṣé bọ́ yín fi yúùtù síbẹ̀ nìyẹn ẹ lè fi yúùtù síbẹ̀ ẹ kì í rí handwriting on the wall nǹkan tó wà lẹ́yìn ó ju kíní lọ ó ju gbogbo nǹkan tẹ́ ń sọ yìí lọ international community wọn ní dá sí yín mọ́ tó bá dá sí kankan gbogbo máa tì wọ́n international community àwọn gan wà interested in our hall kógun ṣẹlẹ̀ gan ló ń kàn wọ́n
kógun ṣẹlẹ̀ ní international community gan wa Nàìjíríà wà ní list tó fẹ́ slave again tẹ́lẹ̀ wọ́n wà ń bẹ̀ wọ́n máa tì wá pa ni if not wọ́n ṣe bá ṣẹ́gun Boko Haram láti jọ yìí wọ́n ṣe bá ṣẹ́gun gbogbo ẹ̀ láti jọ ṣé wọ́n lè ṣẹ́gun ẹ̀ ni ẹ máa wò ẹ jẹ́ ká jọ lé gbogbo ẹ̀ pa àwọn èèyàn wa ń bẹ̀rù àti wọn náà tó jẹ́ pé wọ́n wí òdì ọ̀dà ó jẹ́ from Tinubu tẹ́mi bá jẹ wọ́n náírà tí bá jẹ wọ́n kọ̀ kí n má ṣe tú ẹ̀ mi ìmọ̀ family ẹ̀ rí but I'm a political student mo jẹ́ mọ̀ pé definitely bọ̀bọ́ yóò deserve gbogbo nǹkan táwọn fi ṣe tẹ́wàá máa sọ pé kí ló ṣe fún yín wá ní Lekki toll gate wá ní kíní kankan wá ní ẹjọ́ tó lọ ìlú tó wà yóò kí n san 407 ṣé ìlú tó wà yóò kí n san 407 ṣé bí nìkan ló ti ń sanwó kíní ni ṣé kò sí yan kíní kò sí East Texas ní fast route ṣé kò sí faster route ni níbo náà ti kí n san ó wà gbogbo bí báyìí lè fi sọ fẹ́mi èmi ò ẹ̀ńtẹ́ ń bá sọ̀rọ̀ ẹ̀ globe trotter lèmi gbàgbé sórí kò sílùú tí ń ti rí àmọ́ tó dá wa kò dé ní sáwọn tó máa complain náà irọ́ Yorùbá yìí náà ni Yorùbá yìí náà ni gbogbo bí ló wà ó wà nù ẹbí ó wà nù ara ó wà nù ọ̀rẹ́ ó wà nù ìjọ ó wà nù church ó wà nù mọ́ṣáláṣí ó wà nù àsàlátù ó pọ̀ ń bẹ́ẹ̀ gan ṣé òun nìkan ni ó ṣe máa jẹ́ kó máa jó òun nìkan problem wa nìyẹn ẹjọ́ tó lọ́wọ́ tẹ́ bá pa èmi ẹ̀ ní ṣeré o ẹ pa èmi ó dẹ̀ máa gbà nínú ọkàn pé mo sọ òótọ́ Tinubu ò dìsá gbogbo nǹkan tá à ń fún yìí tábà máa wá dìsá fẹ̀ tábà máa wá fún papò yẹ kó jẹ́ ẹ̀yin Yorùbá torí ẹ̀ lẹ́lòmíì ṣé bàbá wa ṣètò lẹ́ni ni ṣé Bọ̀dé George lẹ́ni ni ṣé ó gba àwọn bàbá tó ti tà wá lọ́kọ̀ tó ti bìtírẹ̀ wá yẹn ṣé àwọn lẹ́ni ni ok ojú òkú sí lóyìnbó wà ń bẹ̀ káàkiri ojú òkú síbẹ̀ ọkàn tweet ọkàn send message ọkàn share anything tí o bá ti di pọ́ńtún kan àwọn ọmọ iná ọ̀bẹ ṣe báwọn ọmọ ṣe lọ jà tán fi jọ gbàgbọ́n ni kò sí riot kò sí protest kan ṣe rí láyé ní Nàìjíríà sí tí bá sí ní mi ní síbẹ̀ kò sí ẹ̀yin tó dẹ̀rọ ẹ̀yin ní social media ẹ̀yin náà lẹ́ẹ̀kí ń jáde tẹ́ ẹ bá dẹ̀ jáde you can fight with the media fight right cause fight a rightful cause ẹ̀kọ́ máa sọ rọ́bìṣì ẹlòmíì tí ó contribute sí government rí tí ó contribute sí national growth rí òun náà kan jókòó wá kó máa tá ìpàpàpàpà Tinubu ẹlòmíì tó máa fún ní 1 naira ní pé mú 1 naira mú lọ sí ibi òpó yẹn kó fi gba 2 naira bọ̀ kó lè ṣe òun náà ní Tinubu ní fẹ́lẹ̀ ọ̀hún government náà ní fẹ́lẹ̀ ẹ you can't do anything right on your own you have to depend on your government. I'm not supporting the government I have not said they have not failed us wọ́n ti fail wa àwọn náà sọ gbowájọ ọ̀rẹ́ ìlú òyìnbó but come what may ẹ mú ẹni tó ẹ máa kẹ́ máa face Tinubu náà ni minister for roads and works òun ni ò jẹ́ kí náà dá Tinubu náà ni àbí òun náà ló wà the end of affairs òun náà ni ò jẹ́ kí náà dá Tinubu tó yẹ pé ó pákéjì Buhari fún wa ni pé well tóun bá lò débẹ̀ àwọn á lè máa sọ bí nǹkan ṣe ń lọ fún àwọn bó ṣe débẹ̀ àwọn tó ń bàjá nínú àwọn Yorùbá ló kọ́kọ́ lọ síbẹ̀ kọ́kọ́ lọ bá Buhari lọ́kọ́ lọ purọ́ mọ́ Tinubu Buhari ò bá Tinubu sọ̀rọ̀ for the first 3-4 years in his administration go and ask Buhari ò listen sí mọ́ ó kẹ́yìn sí ní ìyá ẹni gbogbo wa ń jẹ yìí Buhari ò listen sí mọ́ gbogbo ṣe kọ́kọ́ débẹ̀ Buhari ò listen sí mọ́ kò dá lóhùn ó kẹ́yìn sí ní gbogbo àwọn Fáyẹmí gbogbo àwọn nǹkan àwọn ẹgbọ́n ṣe látọ̀ wọn ṣàlọ́dà kakọ̀ sí yẹn wọ́n ti betray wa náà kò sẹ́ni tó ń dárúkọ wọn mọ́ náà come to think of it this so man Tinubu dẹ́n sọ ìgbà wọn ló jẹ́ ló hold political office he hasn't been for this like 20 years now he has been out of the system ó kàn jẹ́ APC chairman ni ṣé Nàìjíríà nìkan náà ti ń ṣe fadarism ni ọ̀hún ṣe fadarism bí ni àbí Tinubu nìkan ló ń rig election ọ̀hún rig election mi báyìí ẹ̀dùn tó ń lù sí ọ̀dẹ́ tó ń lù sí ṣebí tó ní pọ́ǹtù bìtìrẹ̀ ẹni gbogbo àwọn tó kóra gbogbo àwọn tó sọ di gọ́vnà tó sọ di sẹ́nẹ́tọ̀ gbogbo wọn náà bìtìrẹ̀ yẹ Yorùbá náà ló wà ń bẹ̀ àwa Yorùbá yìí náà là wà ń bẹ̀ ó dẹ̀ kù ní ọkọ̀ lọ́hùn ẹ̀yìn lépa tẹ bá ti lépa baálẹ̀ ilé yín àti baálé yín àkọ́bí ilé yín tó gùn tó máa tóbi Tinubu ẹ̀ wá fi síbẹ̀ ẹ̀ wá fọ́tẹ̀lé àmà pàlàpàlàpà ká strategize àwọn ọba yìí máa wọlé sí wọn lára táwọn yóò tún máa lọ síbẹ̀ àmọ́ yẹn ṣe ẹ jẹ́ kí ọ̀dẹ̀ Nnamdi Kanu lásán àrìndìn ẹ jẹ́ kó wọlé sí yín lára Nnamdi Kanu ti wọlé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ nínú owó àkànbí gbogbo ẹ̀yin tó sọ di èèyàn ẹ dìde gbogbo yín ẹ dìde tẹ́ bá dìde epo ẹ̀ ata ẹ̀ ìdí èèyàn yín látàrẹ̀ àbíyín àmọ́ èmi tí mo dẹ̀ ń sọ̀rọ̀ nù tó bá jẹ́ pé torí ẹni favorism ni kọ́nà fi yà jẹ mi àmọ́ tí ó bá ń ṣe bẹ́ẹ̀ pé nǹkan tí mo mọ̀ as a Nigerian ni mo ṣe ń sọ̀rọ̀ gbogbo ẹ̀dá tó bá ṣe ọ̀tẹ̀ tí ó dẹ̀ deserve Ọlọ́run á fi yà jẹ gbogbo wọn ẹ wá pa mí o ẹ wá pa mí torí tẹ́ mo ṣe náà nìyẹn ẹ mọ nǹkan tí ó da nǹkan tí ó da èké mọ̀ tó ṣe nítorí bá ti dáná lẹ̀ máa ń bàjẹ́ ẹ̀yin játijàti bad race yìí I regret being part of you betrayal ni ẹ̀ ń dáríjìyàn ẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́ ara wa kí ló dé ṣóhun nìkan ni ṣóhun ní gọ́ọ̀nà ni he's not even accountable to anybody anyway he doesn't hold a political office for now. To those who are hospitalized in the first place and equally to ask him pointedly, did he order the attack? Or if he didn't order the attack,
who ordered the attack? Was it to his knowledge that people were attacked? That's all I needed from him. Going forward now, I mean, you've seen him, you've commiserated with him. I'm sure he must have given you a mental picture of the level of wanton destruction of public and private property and cases of casualty and fatality, if there were. What's the next step going forward for you, for all well-meaning people of Lagos who would want to support? Because I heard the governor say something like, this is really going to be tough. In a year, we have had to reduce our budget. Now, first, we have to segregate the calendar. Those who suffered casualty before the protest from the hand of SARS, you have to separate that from those who suffer casualty, due to T and the toll gate. For those who suffered from SARS, I think they set up the Commission of Inquiry that is already set up. We unearth that and we make their recommendations. I trust with the kind of caliber and characters of the people there, they are independent. That is one. Those who suffer casualty during the gunshot need to answer some questions too. How are they there? How long were they there? What kind of characters are they? Even though we want to help, we must extract information that we help the government to prepare in future or understand how and when to react. Because the government, the governor in particular, is a youth. This is not what we inherit. Okay? They are youths themselves, himself. He quickly went to Abuja with a fight for 5. The government immediately put into action, dissolved the SARS. Okay? And had to walk through other recommended action, the need they demanded. Within few days, he reported back to the public that he has been. We saw on television. He delivered the message to the president. The president didn't say no. The president gave him appointment within a few hours. That's responsive enough for people to go out. But where are we getting the looting, the carnage, the burning, the invasion of a police station, and the stealing of arms, and maiming the innocent? It's a handshake beyond the elbow. Absolutely. Okay. All right, we'll take this message. Just last question, please. Sir, we were told that you were in London, you were in Paris. When did you return? I didn't go nowhere. I'm in Lagosha. And I still hold the title of Asiwaju of Lagos. Oh my God. And I'm still a Jagaban. Well, whatever they think, fake news is all over the place. They say Sheyi, my son, was kidnapped. He was chased out of. He's here. Look at him. He's not in London. Listen. I have to be sure that it's not photoshopped.